bójú bá ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀nà, ìbàdí ló ṣe méjì àjòkó sórí ẹni. mọ̀rọ́mọ lọ́jọ́ bíi Aminat Àbíkẹ́ mo yọ̀yọ̀yọ̀, màmá Àbíbù ni mò ń wí. ìyá rẹ̀ mi dé, orúkọ ọmọ lọ́jọ́ bí mò ń dáhùn. Àbíkẹ́ tó o bá ń gbóhùn mi, Nàfísàt ló ń kì ẹ́ délédélé, ọmọ aláṣẹ ló ń gbẹnu sọ. ó ní kó o lékún lówó, kó o lékún lọ́mọ. ǹjẹ́ jíjí tí mo jí Aminat Àbíkẹ́ ni mo kọ́kọ́ rántí. mo wá rántí pé orin ọpẹ́ ló yẹ ká máa kọ fún. ọ̀rẹ́ Nàfísàt ò sánkú kékeré, àwa bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ní. ilé ọmọ ọlọ́rin Àfọ̀njá, ọmọ ọlá tó dẹrin ẹ wá gbọ́wọ́ ọlágẹ́gẹ́. ilé Àbíkẹ́ Òjò, ọmọ Adéwọlé ọmọ Aníkúnígba. ẹ̀sà òṣègbè ara rẹ̀ sà nílé Adéyẹmí. kó má kú wẹ́líwẹ́lí, kó má kú wẹ́líwẹ́lí, bàbá yín ò ní lọ lọ́nà kó má kú wẹ́líwẹ́lí. a kì í bómi sọ̀tà, tẹ́ bá rẹ́ni tó bá bómi sọ̀tà kó wá wí. Àbíkẹ́ ṣe ń bọ̀wọ̀ náà lára omi làbùwẹ̀ omi làbùkù. ògùn náà ṣùṣù tó ń bómi sọ̀tà, ariwo omi náà ni ó padà kí rọ̀rùn. Adéwọlé ọmọ Aníkúnígba. Àbíkẹ́ Òjò, ẹ̀sà ògbé ara rẹ̀ sálẹ̀ arólú. kó má kú wẹ́líwẹ́lí, kó má kú wẹ́líwẹ́lí, bàbá tí yín ò ní lọ lọ́nà kó má kú wẹ́líwẹ́lí. Àbíkẹ́ ọba mi òkè ti fún ẹ níyì káyé kó máa yọ̀ lókù. ó pẹ́ bọ́mọ owó ti pẹ́ lé ara. àtijọ́ péjọ sọdún èyí wá ṣe tẹ̀mí ìtọkọtọmọ lọ́lá Olúwa. màmá Àbíbù nílà rẹ ò ní kéré, títóbi rẹ ò sì ní wálẹ̀. Ọlọ́run ọba ti jẹ́ òsọdún èyí náà kó tún lè ṣe èyí tó pọ̀. ilé ọmọ ọlọ́rin Àfọ̀njá, ọmọ akéwùgbẹ́rú, ọmọ akéwùgbẹ́rú lẹ́bàá lọ́rin. ọmọ ọlá tó dẹrin ẹ wá gbọ́wọ́ ọlá gẹ́ngẹ́. ọmọ ọlọ́rin wọn ò ṣẹbọ bẹ́ẹ̀ wọn ò ṣògùn, ṣùgbọ́n wọ́n ń kéwú. ìlú tóbi tó yìí kò léegun, ṣe bẹ́ẹ̀ sí léegun wọn lè ládẹrin, ọkọ̀ sí ló ń ìjà bẹ̀. ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà pẹ́kípẹ́kí, níbi àrẹ́sẹ̀ pa ìlú ọmọ wéríwénu. ẹgbẹ́ yìí lọ máa kú kọjá, ọmọ àfidàpá kéègbè. ẹgbẹ́ yìí lọ máa tàpín onípìnràpín, àtàtìrẹlẹ́ni fi gbọ́ tiwọn. àtọ̀tọ̀tọ̀ fíròkùn dà, ṣé ń bọ́ máa Àfọ̀njá tó má fi bí súnílà ní lówó lọ́wọ́. ó lójú ẹni tó ń jẹ́ mèsù jàǹbá, ará lọrin kì í foré sóre, ìtàn lọrin ó sì padà. ìlú tó tóbi tó yìí tí ò léegun, ṣébí wọn lọrin lóde lọrin tíá. Àfọ̀njá láya lọ́kọ̀ alùgbèrè, bí jagun ó bẹ̀ jà jagun ayan, bí ẹdẹ jagun alàkàkà dagun aróde ìjà. kó tó làkàkà dé oníjà gbàgbé, kó tó làkàkà dé oníjà sùn lọ. ṣé ń bí wọn lọ́mọ ọlọ́rin Àfọ̀njá, ọmọ wúkúwúkú, ọmọ wéríwénu. Ìlọrin Àfọ̀njá tí mo mọ̀ wọn kì í ṣèlú fìtínà fa. Ìlọrin Àfọ̀njá tí mo mọ̀ wọn kì í ṣèlú jàgídíjàgan. ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà pẹ́kípẹ́kí. ó kú ọdún Àbíkẹ́ tó ń sọ̀rí Àbíkẹ́. ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. ọ̀rẹ́ Nàfísàt Akórèdé Àbíkẹ́. màmá Ìrẹ́mídé, màmá Àyìndé. kó gbó, kó tọ́, kó fọwọ́ gbáwó, kó fèrèkì jóbi. kó gbó bọ́mọ owó tí gbó ń lé aró. kó gbó kùjọ́kùjọ́, kó pẹ́ láyé, kó má ṣe báwọn gbé bùgbé ìyọnu. àgbo fọwọ́ gbáwó ní tirẹ̀, àdàgbà ó mu nítòsí. ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kọ́dún kó yàgò fún ẹni tí ilé tó kó. ọ̀rẹ́ rí ọ̀wọ́n, olólùfẹ́ rí ọ̀wọ́n, Àbíkẹ́ ìkejì rí ọ̀wọ́n. ìyẹn Nàfísàt Ayọ̀mídé Àbíkẹ́ lóní fèyí kì í délédélé, ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí, ó ní àìrè bára wa ṣe, ẹjẹ́ àjọ sàmí ẹ̀.